Àjàyí òkú ọdún tòní o, òkú àṣeyẹ, òkú àjọ̀dún orí kádùn, ọdún tuntun tó wọlé tán wá, àjọ̀dún ayọ̀ fún ọ láṣẹ Èdùmàrè, ọkọ rẹ àtàwọn ọmọ rẹ lọ́rọ̀ níṣẹ́ o. Olórí Ọlámídé aya Ayọ̀dèjì, ọkọ rẹ ní kí ọ dáadáa, ó láya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ni ọ́, ó láya tó mọ̀ tọ́jú ọkọ ni ọ́, ó lọ́mọlúwàbí ni ọ́, ó lákíkanjú obìnrin ni ọ́ pẹ̀lú o. Ó wá ní mo sọ fún ọ wípé àdúrà mẹ́ta mo gbà fún aya mi. Àdúrà mẹ́ta mo gbà fún aya mi, ó ní kò lówó lọ́wọ́ kó sí rere jẹ́, kẹ́ni ẹlẹ́ni má ṣe gbàṣẹ́ rẹ̀ ṣe, àwọn ọmọ rẹ̀ náà má gbẹ̀yìn o. Wọ́n ní ìyá rere ni ọ́, wọ́n lábí ọmọ tí ń rọ̀gà bọ́mọ ni ọ́, wọ́n ní báwọn lówó ara sọ́yọ́ fún ọ, báwọn lówó ara lárí bàbá ṣọ́, báwọn lówó ara yún bàbá lẹ̀kẹ̀, wọ́n tún wá ní mọ̀ wí fún ọ wípé mọ́mí òhò wá pẹ́ láyé, mọ́mí òhò wá jẹ́ wọ́n mọ́, ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ afọlójú, akọ́lápá kó sẹ́nu tírélà àwọn akutu ẹ̀. Olórí Ọlámídé aya Ayọ̀dèjì, ọmọ ọlọ́jọ́ ìbí òní o. Mo ní bẹ́tì rẹ bá ń já ọ má mi kan rárá, ọkọ rẹ àtàwọn ọmọ rẹ lónìí mọ̀ pé ó ní gbèjègbèjọ, wọ́n ní kí ó bí ológun ẹrú, wọ́n ní kí ó bí ológbò ìwọ̀fà o, wọ́n ní kí ó bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́, wọ́n ní mọ́ délé bàbá tó bí ọlọ́mọ, ilé ọmọ nílùú Ìdànrè o. Ìdànrè mojó ọba, ọmọ àfilà ṣojú sóge, ọmọ àfàdó ṣẹbọ má gbóhùn ẹnu mi, ọmọ amúgbábùwọ́, ọmọ alàgbọ́n funfun lórí òkè, Ìdànrè ọmọ oníbù owó àgbọ̀n ìgbẹ́, ọmọ olókè tí wọ́n ń gùn lọ́jọ́ ọdún, ọmọ oléwùtà bùtùkùkù lórí òkè òkúta, ọmọ olókè tó kọlẹ̀ tó dàbí ṣẹ̀kẹ̀rẹ̀ idẹ, Ìdànrè ọmọ lágbàgbà tó sanwó lọ́nà àgbàdà, ọmọ olómi tó pọ̀ tẹ́rẹ́tẹ́rẹ́ lórí òkúta, ó ní bí wọn kò bá dáhùn lóhùn òun á dá wọn, ọmọ àpàdán jẹ́ ọmọ àpàdán fòlàlà, ọmọ àti gòkè Ìdànrè bí ẹkún àti sọ̀kalẹ̀ bí ẹ̀rín, Ìdànrè ọmọ olókè mẹ́rìndínlógún, mẹ́rin àdúróbọ, mẹ́rin àkúnlẹ̀bọ, mẹ́rin abẹ̀rẹ̀bọ, mẹ́rin tó kún lóhun tí wọ́n fi ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Ìdànrè ìlú tó kéyíká o, ìlú tó fòkè bora bí aṣọ ni wọ́n ń koríkì ilé bàbá tó bí ọlọ́mọ. Ọlámídé Àjàyí ọmọ ọlọ́jọ́ bí òní o, orí rẹ̀ àfirè ní lọ́jọ́ gbogbo, ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí láṣẹ Èdùmàrè, ọdọọdún ní sápẹ́rú ẹ̀ o, ọdọọdún lẹ wá wà o, ọdọọdún lẹ ó máa rí ọlágbára Ọlọ́run ọba, ibi ó kéré ó pọ̀ kò ní kángun sínú ilé rẹ̀, ọkọ̀ oníkú mọ́ lórí, onítàn lọ́wọ́ sáré ọmọ, ìwọ fúnra rẹ̀ ò ní fa ìsàn lògbà lágbára Ọlọ́run ọba, iwájú ló pẹ́ bí tí ń rẹ́ sí o, iwájú ló máa lọ onídèrò ẹ̀yìn, gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere, iwájú oríire, ẹ̀yìn oríire, ọ̀tún oríire, òsì oríire, ire gúúsù, ire àríwá, ire ìlà oòrùn àti tiwọ̀ oòrùn yóò túbọ̀ máa jọ sínú ilé rẹ̀, ìwọ àtọkọ rẹ̀ ò bára yín kalẹ̀ o, iṣẹ́ àwọn ọmọ yín yóò ṣì sójú yín o, ìwòyí àmọ́dún, ìgbàlẹ̀ rẹ̀ lẹ́ni, àwọlé rẹ̀ lẹ́ni, gbogbo ohun ní rẹ̀ lẹ́ni, ọkọ rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ tún wá ní mọ́ sọ fún ọ wípé happy birthday to you o.